Ẹ káàbọ̀ sórí ètò àròkọ Àmọ̀kẹ́. Mo mà tún gbọ́ tuntun lẹ́nu àwọn àgbàlagbà. Arogbatugbaka. Arogbatugbaka. Irú àwọn èèyàn wo ni Yorùbá ń pè ní arogbatugbaka? Àwọn èèyàn tí kì í ní sùúrù bíi tèmi, bíi tiwọ náà. Àwọn èèyàn tí ò láfiyèsí. Àwọn èèyàn tára wọn kì í balẹ̀. Àwọn kì í gbọ́ kí n gba ẹ̀dá. Àwọn èèyàn tó ṣe pé wọ́n á ti ṣe nǹkan tó dáa, wọ́n á fi ìbínú, wọ́n á fi bàjẹ́. Àwọn èèyàn tó ṣe pé wọ́n ti máa ń jàre ọ̀rọ̀ tí wọ́n á padà tó wá jẹ̀bi bí èmi, bí ìwọ náà. Wọ́n sọ ìtàn bàbá àgbẹ̀ kékeré kan fún mi. Bàbá yìí ti jí dé oko láti àfẹ̀júmọ́. Ó ti kọ ebè lọ bí ilẹ̀ bí ẹní. Nígbà tó di pé òun kan àtàrí bí aago mọ́kànlá sí aago méjìlá ọ̀sán, bàbá yìí ní kóun lọ sẹ̀mẹ̀. Ó bọ́ sábẹ́ igi, ó jẹ ó mu, ó sinmi.